video coi coi tu tao có igbo tanie abi tebi wa sori eji ni o fe ma emi gaga logidan ogidan ololaju a fe kan na oroko la somo loju lara ogidan mi ba n bura mura mu ninu gbo gbogbo ara ko to ku o pa lolo ni Mo sa fun yi eh o ki o ki don da la.